àjàkáyé o. ó tún dénú. káàbọ̀. ta ló ń bẹ láyé táyé ò lè kàn. kò sí. ayé tó gan sóbí tí sóbí fi wu koríko. ayé tó gan bàálù tọkọ òyìnbó fi já. ayé tó gan lúrú tí lúrú fi bómi lọ. bẹ́ẹ̀ni àjàkáyé. ayé náà ló gan yọ tí olórí adùn fi dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀. ẹ̀yin èèyàn ayé kí ló dé tó jẹ́ pé ibi lẹ́yàn láyé. ẹ̀yin ará ayé kí ló dé tẹ ò lóye. ayé àkàmàrà. ẹ ti pẹ́ láyé ṣùgbọ́n ibi lẹ́yàn lóye. ayé ẹ̀yin olórí ìtamọ́tiyé ẹ̀yin àgbààgbà àyàn láyé ẹ ṣọ́ra kẹ́ ẹ bá lè yé. ẹ ṣọ́ra o. bàbá wa rẹ́ni táyé gàn títí tó padà ṣẹ́gun aráyé ọpẹ́ ńlá ló yẹ ká bárù wọn dá. bàbá rí àgàn pòpò tó padà dọ́lọ́mọ yọyọ ó yẹ ká bá wọn jó ká fò fáyọ̀. bẹ́ẹ̀ni àjàká. èmi ti rí àgàn táyé sọ pé kò lè bí. wọ́n ní ó ti ta ilé ọmọ ni. wọ́n ló ti ṣẹ́yún títí ilé ọmọ ti lu bí ajere. wọ́n ló ti yọyún títí ó ti yọlé ọmọ rẹ̀ sákìtàn. ọ̀rọ̀ mi lè má yé gbogbo èèyàn. ìwọ̀n àwọn tí wọ́n mọ irú àbùkù tójú àgàn ń kàn láwùjọ wa ni wọ́n lè mọ irú itú tí ọkọ lè fi rú wọn pa. ni wọ́n lè mọ yẹ̀yẹ́ tẹ̀bi tara ó fi wọ́n ṣe. ọ̀rọ̀ ló sọ àgàn ló lè mọ yan ọmọ. ẹni làdípẹ́ tóbi kò lè mọ bànújẹ́ tí ń bẹ lọ́kàn àgàn. ọlọ́run tó pa Ṣadé lẹ́rìn kábíyèsí ọba tó ṣoore tó tóbi jẹrin lọ. kábíyèsí ọba panilẹ́kún panilẹ́rìn àwọn ọ̀tá àṣàbí sunkún ṣùgbọ́n òun rẹ́rìn. Fọláṣadé yèyé Pamílẹ́rìn. obìnrin dáadáa. mo bá yọ̀ mo tún bá ọ rẹ́rìn. o ṣeun Jésù Kristi ọba apanilẹ́rìn. o ṣe olùgbàlà. àṣẹ àṣàbí lè padà di abiyamọ. kábíyèsí Olódùmarè ọba ìmọ̀. olóríire ni Ṣadé ṣùgbọ́n àwọn èèyàn burúkú ò mọ̀. Ṣadé sunkún dalẹ̀ nínú mímọ́. ó pora mọ́lẹ̀ níwájú ìtẹ́ mímọ́. ṣùgbọ́n kí ilẹ̀ tó mọ́ Ṣadé ti di ọlọ́mọ. bí ẹ bá fẹ́ mọ̀ bí ọyẹ́ ti rí ìgbẹ́tì ni ẹ lọ o. èèyàn tó bá fẹ́ mọ ìṣe òkùnkùn òṣùpá ni kẹ́ ẹ dá lóró o. ẹni bá fẹ́ mọ ohun tójú àgàn rí Fọláṣadé ni kẹ́ ẹ bí. kí láyé òwú tán kí làwọn èèyàn pa nítàn. Fọláṣadé tí wọ́n rí nígbà kan tí wọ́n sọ pé ó ti tán. wọ́n ní kódà bó gbẹ́bọ lákìtàn ìṣòro rẹ̀ ò lè tán. ayé pìtànpìtàn wọ́n gbàgbé pé òǹpìtàn kì í ṣẹgbẹ́ òǹkàtàn. àtòǹpìtàn àtòǹkàtàn bàbá gbogbo wọn ní òǹkọ̀tàn. Olódùmarè sì ló òǹkọ̀tàn ọ̀hún. àdúpẹ́ tó pọ̀ ti Fọláṣadé dáadáa. ṣé tọjọ́ tó sunkún nítorí kó lè lóyún ni àbí tọjọ́ tó rí ń fọ́ Ṣadé tí Ṣadé lérò póyún ni kò mọ̀ pé ibà lásán ni. àdúpẹ́ o Ọlọ́run alààyè ìbànújẹ́ dẹ̀rín Ṣadé bí Pamílẹ́rìn ọmọ ọba. Pamílẹ́rìn ń dàgbà ọpẹ́ fún ọba Olúwa tó pa Fọláṣadé lẹ́rìn ayọ̀. gbogbo ẹni tó fẹ́ kọ́ lórí gbogbo èèyàn tó rí kọ́ ló fẹ́ bí ẹni tó bá wá fẹ́ bá rí ọpẹ́ ni fún ọba Apanilẹ́rìn tó fi Pamílẹ́rìn pa Ṣadé lẹ́rìn. ẹni bá rí ìyá Pamílẹ́rìn tó ń yọ ayọ̀ ọmọ tí ẹ̀ ń wò pé tiẹ̀ ń pọ̀ jù bí o bá mọ ohun tójú Ṣadé rí kó tó bímọ ni o bá mọ̀ pé kò ti ṣe nǹkan kan. Pamílẹ́rìn la Ṣadé lágàn. ijó tó bá káyìn lára làá fẹ̀rín ijó èyí tó bá káyìn lára làá fìkúùkùn jò. Pamílẹ́rìn láyọ̀ àṣàbí ò síwín iṣẹ́ ayọ̀ Olódùmarè lẹ́rìí yan. mo ti rẹ́ni tó sẹ́yìn ogún kó tó wọlé ọkọ tó tún wọlé ọkọ tó tún bí méje. mo sì rí èèyàn tó fi fẹjínítì márì tí kò lóyún àárọ̀ dalẹ́ rí. ẹjọ́ wọn kọ́ o iṣẹ́ alágbẹ̀dẹ ọ̀run ni. àṣàbí tító lẹ́ni tó yẹ kí gbogbo àgán máa fi ọ̀rọ̀ rẹ̀ gbàdúrà kí wọ́n máa fi ṣe prayer point wọn. pé ọba tó rántí ìyá Àríkẹ́ kó rántí gbogbo ẹni tó fẹ́ dàbí amọ́. Pamílẹ́rìn ni màá kì kí n tàṣàṣà délé bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ ọlọ́bà lóòkùn ọmọ ààrẹ ní ńlá ṣàlejò ọmọ ààrẹ ní ńlá fáyaba ọmọ láròwú àsojìgbìnì ní tí kí okùn. olóòkùn tó lẹ́ni lónìlẹ̀ tó fi dá léèrí láròwú àṣọ ló kó gbogbo wa jọ. ọmọ ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìpín ìgbín tá a mú bọ láròwú kò padà wálé mọ́ wọn ló ti di oúnjẹ bọra. ọmọ ọ̀pákan tó fi sọlẹ̀ lọ́yọ̀ọ́lé àṣọrò ni bàbá tiyín fi sígun kàkànbìlà ẹbìlà fésù ẹbìlà fáràrà bàbá alákẹ̀tẹ̀ péńpé òun ni bàbá ẹlẹ́ni ṣékété ń wéré. olóòkùn ló lẹ́ni ọmọ ẹ̀bọra tí ń ké lóde Ọ̀yọ́ ilé Ọ̀yọ́ nílé Aláàfin ẹ jẹ́ ká tàbà òkun ká lọ rèé ṣe kábíyèsí fáláàfin lọ́yọ̀ọ́ ilé torí pé ilé lọmọ ti wá ilé lọmọ ti lọ. èèyàn tó fẹ́ ṣe kábíyèsí láàfin Ọ̀yọ́ ilé ẹ wí fún wọn kí wọ́n rí Ọ̀yọ́ Mèsì kún orí ọmọ lójú ọba. olókùn ọmọ ọ̀dáko láwọ̀ ọ̀pẹ ọmọ kàkùrọ̀ kódò oyè mẹsẹ̀ ìlérò ọ̀sọ́mọ̀ ìwọ lọmọ ajógbẹrú májógbẹ̀kọ ọ̀tọ̀ọ̀tọ̀ yan lẹ́gbàá lọ́gbẹ̀ ọmọ 61 ẹ̀kọ́ 20 sísán 30 wíwà lọ́gbẹ̀ 11 yòókù ńkọ́
lẹ fi ń jomi toro ajá ẹlẹ́gba. bàbá yín ló kẹbọ lọ́nà tí ò lọ ẹ̀yin lẹ kèṣù lọ́nà tẹ ẹ̀yà. ta ni kò mọ̀ pé owó ẹbọ ni wọ́n fi fẹ́ ìyá rẹ̀ kó tó bí ọlọ́mọ. ṣàgá lóde òwe tẹ́ ẹ jó gere lórí ọpọ́n. ọmọ aláàfin Ọ̀yọ́ nílé kí wọ́n fìrùkẹ̀rẹ̀ bọdẹ yín wò lọ́gbẹ̀. òṣòòlò òkè ọ̀gbẹ̀ tó dáhùn mọ́ àkèré lẹ́nu. ọmọ èjì ti dá wọn lákèré kò dákẹ́. mo mẹ́kún mo mú péjì mo sọ mímí mo fi pòjò. ọmọ agbolú ajé òjúlóru kan bẹ́bẹ́ òbẹ́rìrì lókùnkùn. ọmọ òṣùpálẹ̀ ẹni kò kún agbolú ajé ní ẹni ọwọ́ rẹ̀ bá tó kó tún ṣe. ọmọ bàbá kò mèkó ajá ìlú mèkó agbolú ajé bàbá jagunragba lójú omi. ọmọ ìlérò mọ̀gbọ́ lọ́gbẹ̀ ọmọ bẹ́wúrẹ́ dúdú kan bá sọnù lọ́gbẹ̀. ẹ má mú lọ yín bàbá ta ní sẹgbẹ́ gbẹ́rangbẹ́ran bí àgùntàn bọ̀lọ́jọ́ bá sọnù lọ́gbẹ̀. ẹ má mú lọ yín bàbá ta ní sẹgbẹ́ gbẹ́rangbẹ́ran bí adé òpìpí amọ́lẹ́sẹ̀ bí òrófó bá sọnù lọ́gbẹ̀. ẹ má mú lọ yín bàbá ta ní sẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ ṣùgbọ́n bí ajá dúdú kan bá sọnù lọ́gbẹ̀ kí wọ́n mú lọ yín. ìran bàbá yín ni arọ́pọ́n ńlá jomi toro ajá ẹlẹ́gbára. bàbá tí yín láfirùkẹ̀rẹ̀ bọ́dẹ̀ wò lọ́gbẹ̀. bẹ́ẹ̀ bá gòkè ọ̀pẹ̀ tán ilé ẹ̀dúlà kọ́kọ́ ọmọ onílé tewúre. ọmọ eléṣù kan gàǹgà tí ń bẹ lóde òpóolé kì í jiyán kì í jẹ̀kọ bó bá jí a máa pariwo epo tantantan. ọmọ oníkà alákòókò ọmọ oníkà alábùwẹ̀ ọmọ oníkà alábùdáró tí gbogbo aya bá ń gbé sọ́wọ́ aró kusukusu. ọmọ èṣù níwájú ilé ọmọ èṣù níwájú òde. látọ́pá ń bẹ nílé látọ́pá ń bẹ lóko. èyí tó wà lákípọ́n ńlọpọ́n rororo tó kó gbó ńlọ dúdú jọjọ. èyí tó wà lólókun òun lólókun kan gbọ̀ọ̀rọ̀ tí bàbá yín fi ń gbé gbogbo ọ̀tá dè. Pamílẹ́rìn ìwọ lọmọ ọba tó ní gbó tòun tọ̀pẹ̀ ẹ̀yin lẹ lọ mímí tódòtódò. ọmọ òjò kì í pé kójò máa rọ̀ èjìgbéǹdélé ọmọ ọlágúnná ọmọ adáko lọ́wọ́ àgbọn. bàbá yín yóò kàpùrọ̀ kọ́ odò òye mẹ́lẹ̀ ìgbà tí kinní kan dá nìkan sí kí ni bàbá ẹnìkan ó ṣe. ọmọ sàbìtì ọmọ jẹ̀jẹ̀ lóògùn. Pamílẹ́rìn ìwọ lọmọ sàlàkọ́ onílù tí kì í fẹ́ kó tú. gbogbo wa là ń bá ìyá rẹ̀ yọ̀ à ń bá baba dúpẹ́ wípé Olódùmarè pa ìyá rẹ̀ lẹ́rìn ó mú kí baba ó dunnú. Prince Pamilerin ò ní sánkú wàá dàgbà wàá dògbó wàá ṣe ẹgbẹgbẹ̀rún lẹ́gbẹ̀jì oríire. kó o bá mi kí Àríkẹ́ ọmọ tuntun kékeré dára bí egbin. èèyàn tó bá kí Pamilerin tí kò ṣe kábíyèsí ara rẹ̀ ló kí kì í ṣe ọmọ ọba.